the time everybody náà ló níbi kan àbí kejì láti lọ ṣùgbọ́n oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tá a rí gbà lónìí tá a tún fi wà ń bíbá lọ́jọ́ tòní Ọlọ́run ò tún ní jẹ́ kí ìyẹn tún tán nínú ọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan o. Àmín. gbogbo ẹ̀yin tẹ́ fi lé tẹ́ fọ̀nà yín sílẹ̀ yìí pé òkè o ọdọọdún ni arákùnrin yìí ọmọ wa ló ń ṣe kinní yìí ẹja tún lọ kanlẹ̀ ẹja fi ìjókòó yẹ sí bẹ́ẹ̀ ṣe wá bíbá lọ́jọ́ tòní really appreciate mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó jẹ́ kí n láǹfààní láti wà lókè ìpẹ́ lónìí torí gbogbo wa pátápátá báyìí lápadà dẹni lẹ́lẹ̀ ṣùgbọ́n èmi tún fi àsìkò yìí dúpẹ́ sẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí pé àtẹ̀mí àtàwọn olólùfẹ́ mi sẹ́ẹ̀ tá a tún wà ń bíbá lọ́jọ́ tòní mo fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run ìdí nìyẹn torí gbogbo wa la mọ̀ bí ìgbà àti àkókò yìí ṣe rí láti tún lè sọ pé òkè bí ẹnìkan tún pàtẹ nǹkan kan láti káwọn èèyàn jọ ẹbí tará tọ̀rẹ́ aládùúgbò àtàlábàgbé alájọṣepọ̀ kò rọrùn wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a tún dúpẹ́ fún un tó fẹ́ kí a tún péjú ṣètò ọdún yìí ilé ìlú wa pé 14th year sí mi ò bá ṣìkà torí láti ọdún tí mo ti dé àdúgbò yìí 2010 náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́ láti ìmọ̀ọ́mù kan sí ìmọ̀ọ́mù kejì sí ìmọ̀ọ́mù kẹta ìmọ̀ọ́mù kẹta ní ìlú Mọ́látòrí ń bì ẹ bá mi gbé Ọlọ́run tóbi pé wọ́n tún dúró tì wá lọ́dún yìí ìmọ̀ọ́mù tí wọ́n wá tún wà tó jẹ́ pé lọ́dọọdún náà ọ̀rẹ́ ni wá alábàjọ níṣe ni wá aládùúrótì ni wá tá a tún pè wọ́n náà lọ́dún yìí torí tí màá kà ó ti ń lọ bí ọdún 6 sí 7 tá a ti jọ ń ṣe náà mo tún dúpẹ́ fún àwọn náà lẹ́ẹ̀kan sí i mo wá fi ọpẹ́ yìí kó lọ sọ́dọ̀ bàbá baálẹ̀ ní ìlú Mọ́látòrí ń bì tí wọ́n máa ń gbà wá tọwọ́ tẹsẹ̀ tí wọ́n máa ń sọ pé òkè àwọn ọmọ ètò ti dé ẹ jẹ́ kan jókòó níwájú palace ẹ jẹ́ kan ṣe gbogbo àṣeyẹ gbogbo whatever tó bá fẹ́ ṣe ẹ jẹ́ kan ṣe níwájú palace mo dúpẹ́ lọ́wọ́ bàbá Mọ́látòrí kí Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó forí jìn bàbá Mọ́látòrí yẹn baálẹ̀ tí wọ́n gbéṣẹ̀ kí Ọlọ́run kó forí jìn wọ́n kó ṣèkẹ́ wọn kó mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn mo wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi tí ó dúró tì mí èjìká tí ó jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn tí ó ń jẹ́ kó ṣe lọ́dọọdún mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nà alájà Àdíjátù Kúbúrát Tèmítọ́pẹ́ Tìjání mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti wá sí bíbá yìí lónìí tí wọ́n ti lọ látòrí Chief Musiliu MC Olúọmọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àti gbogbo àwọn akẹgbẹ́ wọn tó ń jọ wà ń bíbá yìí pátápátá mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé ibi tó ń lọ wọn á délé láyọ̀ àwẹ̀ tá ń gbà Ọlọ́run á gbà ní bàdà bá a ṣe wá ń ṣe yẹn náà mo dúpẹ́ lọ́wọ́ alájà Àdóyin púpọ̀ yìí àwọn náà ní nǹkan 2 tàbí 3 láti ṣe mo dúpẹ́ lọ́wọ́ alájà Fétíà Balógun àwọn náà àti gbogbo àwọn tí wọ́n ti dé bíbá yìí pátápátá mo dúpẹ́ àti gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó wà ń bí àti gbogbo àwọn ọ̀rẹ́ mi ládùúgbò mo dúpẹ́ lọ́wọ́ MC mi MJ mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ mi 5 and 6 mi láti ibi tá a ti bẹ̀rẹ̀ débi tá a bá dé lọ́jọ́ tòní Alhaji Ọláníyì Àfọ̀njá sán ìrẹ́jọ́ ẹ bá ń gbé Ọlọ́run tóbi fún wọn. ẹ tún máa ń yòǹbó ànábì fún wọn. mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Wàsíù Haruna Ìṣọ̀lá tí wọ́n wá sí bíbá yìí lọ́jọ́ tòní ẹjọ́ ẹ bá ń gbé Ọlọ́run tóbi fún wọn. ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa ẹ bá ń gbé Ọlọ́run tóbi fún wọn. Allahu Akbar.